kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé mo kí wa wípé a kú dédé àsìkò yìí Oòduà àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀ o lágbára Elédùmarè èmi ọmọ yín náà ni o àbúrò yín àrólé bàbá 1010 Olú Mike Ọbalọ́lá JP ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá ìránṣẹ́ Olódùmarè ẹ̀yin ènìyàn mi ọ̀rọ̀ lórí bàbá wèrè tí ẹ̀ ń wò lójú screen ó yà yín lẹ́nu pé èmi àrólé pé mo tún mú bàbá yìí wá lẹ́lẹ́ẹ̀kejì ẹ̀yin ènìyàn mi mo rí nírì wípé láti ìgbà tá ti gbé fídíò bàbá yìí jáde àwọn ọmọ Yorùbá ti ń kàn sí bàbá yìí mo ti ẹ̀rẹ́ni tó pè mí lẹ́nìí ó fi nọ́mbà kan pè mí ó dẹ̀ tún lo nọ́mbà ẹ̀kejì láti fi pe bàbá yìí tó gbé ṣépè bàbá yìí dẹ̀ tún ṣe ń claim pé nǹkan tó ń ṣe sẹ́ ó tọ̀nà pé ṣé gbogbo àwọn àgbààgbà bíi tòun yìí ṣé olóyè pè wọ́n láti bá sáyìn lẹ́tà tó lọ submit. It's calling out the name, you can't just get inside like that. Now ngbà tí mo gbọ́ bẹ́ẹ̀ yẹn mo wá tún wò pé ó dáa mo fẹ́ mọ̀ nípa bàbá yìí gan-an mo fẹ́ wo kúlẹ̀kúlẹ̀ báwo ni bàbá yìí ṣe jẹ́ gan nílẹ̀ Yorùbá tó fi ń pọ́nra ẹ̀ lé wípé ó yẹ kí olóyè pé òun kóun dẹ̀ fọwọ́ sí kó tó di pé wọ́n lọ submit lẹ́tà yẹn mo wá lọ sórí TikTok bàbá yìí mo wá wo gbogbo àwọn fídíò tí bàbá yìí ṣe mi ò mọ̀ wípé ó ti pẹ́ tí bàbá yìí tó ti ń tako olóyè tó ń tako àwa ọmọ Yorùbá tó ń tako Yorùbá nation ẹ̀yin èèyàn mi mo wá mú fídíò bàbá yìí bíi 3, 4, 5 mo fẹ́ jọ pọ̀ fún yín láàárọ̀ yìí lẹ́yìn tẹ́ ti ń jẹ́ pé kóńgò kan lẹ fi ń wọn èpè fún bàbá yìí mo fẹ́ kẹ́ ẹ sọ di kóńgò 6 mo dẹ̀ máa place nọ́mbà bàbá yìí síta gbogbo ọmọ Yorùbá nation pátápátá ni mo fẹ́ kẹ́ jẹ́ àgbé bàbá yìí ṣépè ìwọ tó bá mọ̀ pé o lè gbàdúrà fún bàbá yìí pé kó o gbàdúrà fún ohunkóhun tẹ́ bá mọ̀ pa lè ṣe fún bàbá yìí ẹ jẹ́ àpè ká súre fún kóhun náà lè mọ̀ pé ohun tó ń ṣe nígbà báyìí tó ń ṣe àbí tí àwọn ọmọ ẹ̀ bá ń bá fídíò yìí pàdé wọ́n lè mọ̀ pé ńgbà tí bàbá àwọn ṣe nǹkan báyìí nílẹ̀ Yorùbá nígbà báyìí làwọn ọmọ Yorùbá ṣe react sí bàbá wọn àwọn náà lè wọn ò ní lè dánrú ìdọ́kúdọ́ àti ìsọkúsọ tí bàbá wọn tí ó ń sọ lọ́wọ́lọ́wọ́ wọn ò ní lè ráwọ́lé bàbá yìí náà lè mọ̀ pé ọjọ́ alẹ́ òun ti fi ráre lọ́dọ̀ àwọn ọmọ Yorùbá ẹ̀yin ènìyàn mi nọ́mbà bàbá òun lẹ́ ń wò lókè yìí ó ń ṣiṣẹ́ ó wọlé ẹ lè pè lórí WhatsApp kó má lọ ṣe mọ̀ pé ṣùgbọ́n ẹ lè pè direct tẹ́ ẹ bá pè ó máa gbá aago ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ́ ẹ pè nọ́mbà tẹ́ ẹ wò lókè yìí ẹ bá wa súre fún bàbá yìí dáadáa ẹ̀yin èèyàn mi ẹ lè máa wò pé kí ni bàbá yìí yàtọ̀ sílẹ̀ tá ti rí kí ni nǹkan tó tún ṣe ẹ farabalẹ̀ dáadáa ìdí tẹ́ fi máa increase àdúrà tẹ́ máa ṣe fún bàbá yìí tẹ́ fi máa increase ẹ̀ àwọn fídíò náà rèé ó yẹ ẹ wò. sọ́gi igun ìjímèrè sọ́gi igun mágùngi aládì mò ń sọ. Sunday Igboho àti ẹ̀yin yẹn ń pera yín ní Yorùbá nation yẹn ń pera yín Yorùbá nation yẹn nìkan kan ìmọ̀ yẹn ń pera yín ní nǹkan bá a wí yín gbogbo ewé kọjáwé já gbogbo ọ̀pẹ kó nígbà gùn ọ̀kùnrùn yóò nígbà ẹsẹ̀ jẹ́jẹ́ ní múrìn ámbélé ń tà sí ẹ̀yìn ẹlẹ́sẹ̀ méjì èsè ń yírí yá wí yín títí yẹ gbọ́ yá fọ̀fọ̀fọ̀fọ̀ yẹ gbà agbélulẹ̀ amẹ́nu wí àpótí alákàrà yín kábíáwú
iná wa jó lórí kókó báyìí ó di wáì páńpẹ́ ìjọba àpapọ̀ ó mú Yorùbá nation lẹ́sẹ̀ báyìí níjọ́ sátidé yóò kọjá yìí náà ni sátidé yìí ṣe on the 13 April 2024 yà wáyé ọ̀nà kó ban náà kó gbogbo rẹ̀ àkàràbá oríṣiríṣi náwọn ará ìgbàjọba àwọn ìgbàjọba ní Amẹ́ríkà àwọn ìgbàjọba àwọn ìmọ̀nà Ukraine àwọn ìmọ̀nà Palestine àwọn ìmọ̀nà Iran kódà àwọn ìmọ̀nà Zamfara yẹn ti ń jí nígbà ìmọ̀nà Borno àwọn ìmọ̀nà nùgbó Sambisa àwọn ìmọ̀nà nùgbó ní Èkìtì ní gbogbo ilẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá kódà títí dé Kwara yẹn ti ń da Yorùbá láàmú àwọn ìmọ̀nà bẹ́ẹ̀ àwọn ará Ìbàdàn níjọ́ sátidé ìyé ìsẹ́nì kankan lọ́fíìsì máa ó jó àwọn ará ìgbàjọba ṣé ẹ̀yin rí bí yí àṣà yóò ti renú búyè orí epo jíjírí àbí abẹ́ ti rí ibi yájá yìí ti ń renú gbókórè epo gìdá àwa mú àgádágodo ẹnu àpótí ẹwọ́ ẹ̀fẹ́ fi mọ́sùn pa lókè ẹ̀rẹ́ ẹlẹ́yà àpèrè àwọn olóòdùà Yorùbá nation Sunday Igboho wá jáde ó wá wò ìmọ̀ nǹkan kan níbi gbogbo èèyàn dálẹ̀ àwa ìgbà ó dìgbà náà ná ẹ jẹ́ kan parí ìwádìí ó dìgbà náà ná Professor Banji Akintoye òdodo fẹ́ wà nínú disclaimer yẹn ṣe nítorí wí ní bóyá ní nǹkan bíi November àbí December 2022 òní prof wọn ti yọwọ́ yọsẹ̀ nínú gbogbo ìlànà ọmọ Odùduwà yẹn ń ṣe worldwide yẹn wọn ìbá ṣe Yorùbá nation yẹn wọn gbé kíní ìwé wọn wọn gbé ko Professor Wálé Adéníran lọ́wọ́ bàbá wa gbàdé àgbọ̀ ti hàn àmọ́ ti Sunday Igboho àgbọ̀ torí nílẹ̀ yìí Sunday Igboho dé gẹ̀rẹ̀ yóò dé náà ló tún gbógun tí ló bẹ̀rẹ̀ sí gbógun ti gbogbo èèyàn gbogbo ọ̀rọ̀ yìí yẹ kí máa jáde lẹ́nu ní jáde gbogbo èèyàn búbú sàkàsàkà ni àtòun àtọmọlẹ́yìn rẹ̀ àtúndẹ́ta ìdè náà ó tún gbógun ti Ìbà Gani Adams náà tún bẹ̀rẹ̀ sí dorí ìtàkodò àwa ní lọ bẹ̀rùn ọmọ èké ibo ń bá dàgbà ẹyẹlé lówó máa pàjẹ́ sórí ẹyẹlé àwọn èjì ó tágbà ẹni àgbégun kẹ́tẹ́kẹ́tẹ́ ni o yín mókun sọ ni bá a bá gbọ́n eléyìí gunra nkúmi nǹkan ẹ̀ ní tẹnipa eléyìí ẹ̀yin ọmọ Oòduà ẹ jẹ́ ká mójú sùnùkùn ká mú wò onítìrí yóò wá bọ́ sórí fọ́nrán yóò wá fẹ́ mọ kó ẹrẹ̀ bá ìdílé Chief MKO Abiola ó yẹ kán rè yẹ ọpọlọ ọmọbìnrin wò tọ́ra àwọn mọ̀lẹ́bí àwọn ọmọ Abiola wọn ti jáde o wọn wí lóòótọ́ ló bímọ kó bàbá wọn àmọ́ èsè yóò sínú ìyàwó bàbá wọn mọ́ o wọn ti wí o wọn ti wí nǹkan bí ọdún 5 sẹ́yìn láti wí èmi lọ ń dárúkọ yọ̀hún wíwọ ni ìyàwó Abiola sí ṣé Abiola wà nínú ìjà wí kí ilẹ̀ Yorùbá bàjẹ́ ni Abiola wà nínú kílẹ̀ Yorùbá bàjẹ́ èsì nínú kílẹ̀ Nàìjíríà bàjẹ́ bàbá wa Awólọ́wọ̀ wọn èsì nínú kílẹ̀ Yorùbá bàjẹ́ èsì nínú kílẹ̀ Nàìjíríà bàjẹ́ ń yí bàbá wa Awólọ́wọ̀ ń jà á sí òun àti bàbá wa Akíntọ́lá ń yẹn ń jà á sí ni wí orílẹ̀-èdè Nàìjíríà kó dúró gẹ́gẹ́ bí ìkan ṣoṣo kólúkálukú kéku máa ké bí kẹyẹ máa ké bí ẹyẹ kọ́mọ èèyàn máa fọ̀n bí èèyàn bá a ti ń bájọba bọ̀ látọdún 1960 yá àti gbòmìnira títí dọdún 1966 ó ní bàbá Awólọ́wọ̀ wa bí bàbá wa Awólọ́wọ̀ bá ń fẹ́ kí Yorùbá ní rìpọ́blíkì tiẹ̀ ni ńgbà ojúkú ti dógún lẹ̀ ni bàbá wa Awólọ́wọ̀ bá ti wí kí Yorùbá náà dá dúró bàbá wa ẹ̀ ṣe báwọn bọ́lẹ̀ yìí ti wá rí tin bọ́lẹ̀ ti jáwá yẹ lókun lọ́rùn bọ́lẹ̀ ti jáwá ẹ wọ àdúgbò kan ọ̀ ti jẹ́ nílé Ifẹ̀ owó òyìn rẹ̀ mọ́ àgẹ́mọ̀yìn náà ní àgẹ́mọ̀yìn ò ní ẹ wá gbọ́ òyìn mú ń ṣe yàn ń ṣe ẹ̀yìn ọmọ Oòduà òyìn mú ń ṣe yàn ń ṣe nǹkan mẹ́ta ni wà àkọ́kọ́ wọ́n fẹ́ mú dí ààrẹ Bọ́lá Tinubu lọ́wọ́ ké mọ́ ráàyè ìṣèjọba yìí ń ṣe yìí ẹ rí nǹkan ribiribi yìí Bọ́lá Tinubu ṣe ni òyìn kan ti bàjẹ́ fún láti 1999 yẹn ti bàjẹ́ Bọ́lá ti rí Ọlọ́run wá wí Yorùbá ní èèmọ̀ ṣàtúnṣe rẹ̀ ń nà á fẹ́ wá mọ̀ dì lọ́wọ́ ẹ̀ẹ́kejì a fẹ́ máa fi dá wàhálà lẹ̀ ká lè máa mú àwọn ẹgbẹ́ alátakò wí ilẹ̀ Yorùbá sí lẹ́yìn Bọ́lá Tinubu bẹ́ẹ̀ ni rọ́lẹ̀ pa èèrà ìgbọ́dọ̀ ní Bọ́lá Tinubu bọ́ọ̀ bá fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ni yóò rí lórí títì yín rìn káàkiri yóò rí èèyàn kankan lọ́dọ̀ rẹ̀ ìwọ jẹ́ kọ́kadà kọlù ọmọ bó léèyàn ẹ̀kẹta òní wí
wọ́n fẹ́ máa mú kinní yìí gbowó àwọn ń pera wọn ní Yorùbá nation tí a wá rí ìyọ́rọ̀ wa dé dúró yìí gbogbo àyàn lọ́wọ́ ń bẹ àwọn 18 náà ti mú ẹ̀yin Àmọ̀tẹ́kùn àdúpẹ́ lọ́wọ́ yín sàdánkátà yín sára yín rèé oṣù bá yín rèé àdúpẹ́ ẹ̀yin ọmọ ogun Nàìjíríà àdúpẹ́ ẹ̀yin ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà àdúpẹ́ gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá àdúpẹ́ ẹ wá dákun a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o ẹ má túra alẹ́ gúdúgúdú yẹn ẹ gbọ́dọ̀ túra alẹ́ o ẹ gbọ́dọ̀ túra alẹ́ torẹ́ ni afọ́jú yìí ń lérí òkú ni bí ò bá ti mú kàn dání iye sì ti mẹ́tẹ̀ẹ̀tẹ̀ iye sọ nínú ẹ wá gbọ́ mímú àyàn mú yìí wọ́n fẹ́ dìjẹ̀ gbàjọba ni o irú ogun irú yìí dín kà sí ní 1976 ńnà náà ṣe yìí o irú yìí ọkà yóò ṣe ní 1991 ńnà náà ṣe yìí o bá ti wá ṣe yìí ìdìtẹ̀gbàjọba ni o treasonable felony ni o òdodo ìdájọ́ òdodo gbọ́dọ̀ wáyé lérí wọn o àwa fẹ́ gbọ́ kéèyàn kan máa jáde ẹ̀wí mẹ́tọ̀ wọn dùn án èèyàn kan ṣègbè léèrè bẹ́ẹ̀ yẹn bá wí bẹ́ẹ̀ alálẹ̀ Oòduà ẹ̀ ní yọnu sónítọ̀hún àyàn fẹ́ gbàjọba yìí àyè yàtọ̀ sí Boko Haram o àyè yàtọ̀ sí Miyetti Allah o àyè yàtọ̀ sí IPOB o gbogbo Miyetti Allah yàn náà dá wọn ogun lẹ̀ yàn náà fẹ́ máa gbàjọba IPOB gbogbo ọ̀gá wọn à ń bẹ lágbàdámù wọn jẹ́jọ́ o bàbá wa rán ni sí Sunday Igboho náà kí á jẹ́jọ́ àfẹ́ gbọ́ wí ńgbà náà nǹkan ẹ̀kíní kan oṣù ológbò ń pàkọ́ bá a bá pàdíyàn díẹ̀ ròyìn ní bá ṣẹ̀ṣẹ̀ o ẹ̀yin ọmọ Oòduà ní mẹ́jọ sígbè lórí eléyìí o ọlọ́yin balẹ̀ Yorùbá jẹ́ gbogbo ẹ̀yin ọmọ Oòduà ẹ bá pín fídíò yìí ẹ bá fọ́n kékárí ẹ sì rí wí ẹ fọ́lọ̀ wa ẹ láìkì ẹ bá share rẹ kékárí Oòduà ẹgbẹ́ gbogbo wa ọlọ́yin balẹ̀ Oòduà jẹ́ Oòduà ẹgbẹ́ ẹ ṣeun o. Those who are agitating for Yoruba nation, Biafra Republic, Ariwa Republic, Ijaw nation, etc., should please lend me their ears. And I want to start my piece of advice to them with a biblical, quotation. That is Psalm 127, verse 1, which I'm going to cite in reverse, that except the Lord demolishes the house, the laborers are working in vain. Nigeria has come to stay. Let those who are exercising their right to self-determination in futility stop wasting their time. In 2011, American CIA released a report which predicted Nigeria's disintegration by 2030. That is, in 6 years' time, that Nigeria will disintegrate. That is their wishful thinking. It can never happen. Let me take you through the checkered history of secession in this country to know that the people agitating for separation, they are wasting their time. We should all work together to make this country become great and greater. And please, to get the video, because it's going to come in series, add me, comment, like, and share this video so that it can go to all the centrifugal forces in this country. Now, let us begin from the 1914 amalgamation. The 1914 amalgamation by Lugard was not particularly, juicy to our leaders, because Chief Obafemi Awolowo described the amalgamation of Nigeria as a mere geographical expression. That is, Nigeria was not a state. According to Papawo, Nigeria was not a state. Nigeria was not a nation, but a mere geographical expression. Again, Sir Ahmadu Bello described amalgamation as the mistake of 1914. That is the ground norm of the problem of this country. Okay, in 1953,
when Anthony Nauro moved the motion for self-rule by 1956, the motion was opposed by northern leaders, NPC, and they were booed and humiliated in Lagos after the session. On getting to Kaduna, there was a meeting of northern leaders of thought where 8-point agenda was issued. It was included that the North was not ready to have anything to do again with the South, that the North was going to succeed. That was the first attempt to, break up this country. In 1950, the Ibadan Constitutional Conference. In that conference, the formula for distribution of seats in the parliament, that is the Federal House of Representatives, was done according to ratio 44, 33, 33, respectively for North, West, and Eastern region. But the North opposed it, demanded for 50%. It was 50%, no 50%, no more Nigeria. That was another threat to the, to the unification of the country. Okay, in 1954, the Lagos Constitutional Conference that followed that of Ibadan. In it, the Action Group Party by Baba Obafemi Awolowo demanded that secession clause be inserted in the constitution so that any region that, feel like breaking away can do so without fighting a war. But the motion was jointly opposed by NPC of the North and NCNC of the East. Okay, the irony of it is that as a result of dispute over 1963 population census and 1964 general elections, Dr. Michael Okpara, the Eastern Region Premier, threatened to succeed. That he threatened that Eastern Region will succeed from Nigeria unless the census and elections were cancelled. Again, within the North, the minority group, the thief, and other minority groups in the North, under the United Middle Belt Congress, UMBC, the member of the MBC in the House, Isaac Shahu, demanded that the thief people were going to succeed from the northern region because they felt unwanted in the region. Also, in the eastern region, the minority group, the Ijaw people, led by Isaac Adakaburo, also declared secession of the Niger Delta people from the eastern region. Again, on the May 30, 1967, Colonel Emeka Odumegwu Ojukwu declared Biafra Republic. That one led to 30 months civil war. It ended in 1970. Okay. 1999, Ralph Nwazurike started his MASOP to pursue the separatist agenda. In 2012, Nnamdi Kanu started his own IPOB, also to pursue the Biafran agenda. As a result of the cancellation of 1993 Abiola's mandate election, the popular mandate given to Abiola, the OPC started. It started as democratic group to reclaim the mandate, but later became separatist group. Also, the Sunday Igboho group joined the league. So all these people, they are agitating for Nigeria to break up. But let me tell them
that it is too late in the day to wish this country disintegrate. It is too late, and it is dangerous. It's going to be the greatest calamity that will ever happen to African nation if Nigeria should disintegrate. Nobody should wish this country to disintegrate. Let us all work together to make this country greater. And the only way to do that, the only option left for us is restructuring and constitutional reform. Restructuring, the geographical restructuring, group people, group them and then give them some autonomy into states along ethnic, boundaries. Then insert secession clause in the constitution with referendum. When when United Kingdom was to exit from European Union, there was a referendum which confirmed, and the Britons voted yes to exit, and Britain exited from European Union. And the same referendum was held for Welsh to succeed from United Kingdom. It failed because the Welsh did not vote for secession. So it is very, very important that we insert secession clause in our constitution so that any region in future that wishes to go can do so without firing a shot. So that is my piece of advice. After all, there are so many republics that has disintegrated without firing a shot. No, so why do we have to kill ourselves because we don't want to stay together again? No, we should not. No country has ever been so lucky to fight civil wars 2 times and succeed. Ẹkún o, gbogbo ọmọ Odùduwà, mo kí yín o, mo kára alé, mo kérò ọ̀nà, mo kí yín nífẹ̀ẹ́ òòyè, ibi yá àti yè níjọ́sí, mo kí yín nífẹ̀ẹ́ òdáyé, ibi Olúwa mi ti dáyé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ omi ni. Ọmọ Oòduà, mo kí yín tẹ̀sọ́, mo kí yín tológun. Ní àárẹ̀ agara ní àdá o. Ọ̀rọ̀ yá mú wá lẹ́ẹ̀sán yìí, ọ̀rọ̀ méjì náà ni. Àkọ́kọ́, ó ní wí èéṣe yọmọ Oòduà yìí ń jójó dàdàdọ́ ní yán kẹ́ni mọ́ ní ń lù. Èéṣe yọmọ Oòduà yán pẹ̀lú ọ̀bọ jẹko. Ọmọ aládé èéṣe yán lùlù mọ́ jó lọ à ń wẹ̀yìn rẹ̀ yin yẹ́ ń sì ń jó. Ibi yẹn bá ti ń pẹ̀gàn àbejì, sótọ́ sí Dòwú ni. Ẹ̀ à ń kọrin ebi ń pa, ebi ń pa, ebi ń pa. Nílẹ̀ Yorùbá, èèsùn o. Torí bí ẹ bá ti rí yìí arúgbó ń sunkún ọmú, èèmù ṣètùtù nu o. Àwọn yìí ń kọrin ebi ń pa yìí. Àwọn yìí ò fẹ́ kí Yorùbá láṣeyọrí ni o. Àwọn yìí fẹ́ kí Yorùbá láṣeyọrí o. Àsìkò tí a sì ní. Kéégún tó dá láṣọ àpéwò, iṣẹ́ gbogbo ọmọ awo ni o. Ọmọ Oòduà, èéṣe yẹ́ ń hùwà bí kérí ó kú lọ́rùn. Ọ̀rọ̀ kejì yá sọ, òun lọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ Yorùbá. Ìfọ̀kànbalẹ̀ ọ̀hún nílẹ̀ Yorùbá, àwọn ọmọ wa méjì náà làwà mú ọ̀rọ̀ ọ̀hún kò lójú. Àwọn méjì ọ̀nà ni Sunday Igboho àti Gani Adams. Pàápàá jùlọ Sunday Igboho
ó yẹ kí gbogbo àwa ọmọ Oòduà ó yẹ ká bá Sunday Igboho, olóyè Sunday Igboho ó yẹ ká lè bá a sọ̀rọ̀, ó yẹ ká lè bá a sọ̀rọ̀ wí mọ̀jàmọ̀sá ń là á máa kíkanjú lógun o, akíkanjú yóò bá mọ̀jà yé mọ̀sá ìṣeéṣe kó bógun bòmí lọ o, ajá yóò sì relé ẹkùn yóò bọ̀ ẹjá kíkú ewu. Ẹmọ ẹ̀yin náà oṣù mẹ́ta yẹ ẹ mú kúò nílé, ẹ̀yin lẹ ẹnu yín ló ti dùn bó ti rọrùn sí, olóyè sí àníjà ríru rẹ mọ́ àti ẹ̀dúpẹ́ tẹ̀mí tó rájà yóò relé ẹkùn yóò bọ̀ ẹjá kíkú ewu. Dídarí yẹ ẹ darí òun èèṣe mímọ̀ ṣe yìn bíná bá jógòkè odò ẹ mọ̀ bó lọ́wọ́ àwọnú ni ńgbà wéríwénu ń bẹbẹ ṣé olóyè Ìgbòho lè wálé ni ẹ lè wálé, àmọ́ ń gbòdì wí ọmọ Oòduà dé ẹ mọ̀ bọ́sẹ̀ ẹ lé náà kìbọ̀ ẹ wálé dídé yẹ ẹ wá dé ọ̀hún ó yẹ kẹ́sinmi díẹ̀, ọ̀rọ̀ yẹ ń sọ ń pọ̀ ó ti ń pọ̀ jù, ọ̀rọ̀ máa ń mì ń kún àgbà ní ipò àgbàlẹ̀ wà, ipò àgbàlẹ̀ wà, ọ̀rọ̀ yẹ ń sọ ti ń pọ̀ jù. Yorùbá nìkan kọ́ ní ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà àbí nígbà yẹ ẹ dé gbogbo yóò yẹ béyè dẹ́wù ẹ̀tù lógún ọdún inú ẹni ní gbé orí àlénú dájà léètà lọ. Ẹ dákun abẹ́yìn ẹ ṣe mẹ̀dọ̀ ọ̀rọ̀ yẹ ń sọ pọ̀ àsìkò yá àti wà yìí ẹ mọ̀jà mégbò ṣègbò lé ká mọ̀ mú dóúnjẹ kọjá o, èèyàn wa ní bẹbẹ gbogbo kókó yẹrin bá tẹ àtẹ̀gbé ni rí bẹ́ẹ̀ o, ààrẹ yìí Bọ́lá Tinubu jẹ ààrẹ Federal Republic of Nigeria ni o sààrẹ Oòduà Republic o, Oòduà Republic á lè wáyé lásìkò yìí ò bá ń bẹbẹ yìí ẹ jẹ́ ká lè mọ eléyìí náà sọ́wọ́ gbogbo ẹ̀yin yẹn ń pariwo Yorùbá nation Yorùbá nation ẹ ṣe mẹ̀dọ̀ àsìkò yìí kọ́ irú àsìkò yìí kọ́ ẹni yìí kájọ àkógbẹ̀yìn ṣe gbàdúrà kájọ fọ́ ni ẹ ń wówó lọ ẹ pàdé èyí ẹ padà bẹ́ẹ̀ bá rówó ọ̀hún èmi lẹ́ múra àsìkò yìí kọ́ ni Yorùbá nation àsìkò yà wà yìí ni kí agbárùkù ti Bọ́lá Tinubu ké láṣeyọrí gbogbo dídé yẹ ẹ̀dẹ́ náà ẹ̀tún bẹ́ẹ̀ gbogbo yóò ṣiṣẹ́ kó wíwọlé Bọ́lá Tinubu gbogbo wọn ẹ̀tún bẹ̀rẹ̀ sí ń tawọ́ ọjà sí a mẹ́wàá láká jẹ́jẹ́ rẹ lójòkó ọmọlúàbí ni jẹ́jẹ́ rẹ lójòkó ní ṣiṣẹ́ rẹ tọ́yàn fíràn yájú sẹ́nìkọ̀ọ̀kan bẹ̀rẹ̀ àwọn ọmọ yẹ kó jáde gbogbo èèyàn náà ń bù bá ti ń bú lọ́ba náà ń bú jóyè ìṣe bẹ́ẹ̀ bá wá gba Oòduà nation ọ̀hún ṣé bẹ́ẹ̀ ti máa ṣe á náà ní àwọn ẹni yìí tùjọ ẹni yìí ní fẹlẹ́yà wa hàn án. ẹ̀yin àti Gani Adams náà ń yí ń bẹ láàrin ẹ̀rẹ́ parí rẹ̀ Ládi Abbas ẹ dákun ọba òpìtàn gbogbo ilẹ̀ Ìbàdàn ọlọ́yẹ̀jẹ̀ ṣe pẹ́ ẹ̀mí yéégún ẹ dákun ẹ mọ̀jà ìtàn yéé tún mọ̀ ba nǹkan jẹ́ ẹ mọ̀jà pamọ́ gbogbo yẹ́ ń sọ sí ibà Gani Adams irú àsìkò ikọ̀ bàbá wa Aláàfin Lámídì Adéyẹmí sìgìdì sakata sìgìdì ó gbóná bí ẹlẹ́gùn sàpàná ò gbóná ẹlẹ́gùn rẹ̀ gbólógbóná sábẹ́lù fapórọrí akátá òun dójúgun
pẹ̀lẹ̀pẹ̀ oorun lẹ́sẹ̀ ọ̀dá lánàá ọ̀dá lónìí ṣẹ̀kẹ̀tẹ̀ ọtí rẹ di méjì ńlá rẹ̀ mọ púpọ̀ ọlọ́mọ láwọyín pamupamu jigijigi òjò pàṣẹkẹrẹ mádé òru ọmọ Àtìbà ṣé bóun ló mú Gani Adams jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ni ẹ wá ń pìtàn ìtàn yẹ ń pa àwọn ẹ dákun ẹ má parú rẹ mọ́ ìyá Aláàfin Ṣàngó ṣe bínú pé ni Ṣọ̀ún Ògúnlọlá ṣe bí bàrì bá ni ẹ dákun ìtàn yéé tún máa ba nǹkan jẹ́ yéé máa kẹ̀yìn ara wa síra wa ńlẹ̀ Yorùbá ẹ má jà máa pamọ́ ẹ dákun ìtàn yóò lè mú ìlọsíwájú ìrẹ́pọ̀ wá bá a ńlẹ̀ Yorùbá ọ̀nà ẹ̀já máa pa ẹ mọ́dún yìí àwa Yorùbá ẹgbà òmìnira ẹgbòmìnira òmìnira olè ẹ fẹ́ gbà ẹ mọ iye ọdún yìí Yorùbá mú jagun abẹ́lé ni more than 100 years wọn ni Yorùbá mú jagun abẹ́lé láti 1789 títí di 1893 yóò náà bẹ gírígírígírí òun lógun Kíríjì Èkìtì parapọ̀ ọdún mẹ́rìndínlógún náà mú jà òun ààrí parí èbó lọ́wọ́ parí rẹ̀ wa ìṣe àwa ìyá àwọn sọ wí àgbà àdàdú ònù ta ló lórí ta lẹ gbọ́ ṣé ẹ̀yin ẹ̀wọ́ ẹ̀gbòmìnira kò áyì náà ṣé gbogbo àwọn bàbá wa lọ́ba náà lẹ̀ ń bú gbogbo àtiwájú èsì ẹ̀sẹ́nu kọ̀ọ̀kan yẹ ìgbọ́rọ̀ sí lẹ́nu. ẹkún o ọmọ káàárọ̀ òjíire ọmọ Oòduà mo kí yín o òun ìyá àmúwá lẹ́sàn yín òun lọ̀rọ̀ àwọ́de yìí ń jà ràn ńlẹ̀ yìí ó tọ́ ká ṣàpérò lé lérí o torí igi gangan wíkẹ́ mọ́ gúnni lójú àfi kẹ́wò látòkè o ẹ dákun ọ̀rọ̀ yìí ń bẹ ńlẹ̀ yìí awọ́gbọ́n lógún ìmọ̀ràn lọ̀tẹ̀ bó láti ṣe ló sì kẹta o àwọn yóò fẹ́ dá wàhálà yìí lẹ̀ àwọn kòbòkòbò ni o rújú rárá o àwọn kòbòkòbò náà fẹ́ dá wàhálà yìí lẹ̀ o a sì mú ṣàgbínúrun ẹ̀yin ọmọ Oòduà ni àwọn ọmọ Oòduà ni o àjẹsù ẹlẹ́ntúmọ̀ bó náà ń bá wí o àwọn ọmọ Oòduà náà ń fi ṣàgbínúrun wa o ó ti jẹ́ wípé Yorùbá ń bẹbẹ lẹ́yàwó ẹ̀ máa wọ́de ìwọ́de yẹ wá wẹ́ fẹ́ wọ́de yìí lóòótọ́ ẹ̀tọ́ yín ni bẹ́ẹ̀ bá fẹ́ wọ́de àmọ́ wọ́de eléyìí yẹ ẹ fẹ́ ṣe yìí ìwọ́de yẹ ẹ fẹ́ mú ba nǹkan jẹ́ ni olóje àníyàjú lẹ̀ kí tàlùbọ̀ yẹ wọ̀ ní yóò jẹ́ kí àwa ọmọ Yorùbá ẹ jẹ́ ká tàparadà o ẹ̀rí bá ń sá òfura ó jáná o àjàyè fura àjájìn o bẹ́ẹ̀ nílé ìbá fura o lè kó àyí àǹdàkínní ilẹ̀ àyàn ń kunrin wí àprotest àwọn ẹgbẹ́ labour ni àti IPOB àwọn nọ́mbẹ́ndì rẹ̀ àwọn Ìgbò àwọn nọ́mbẹ́ndì rẹ̀ àyè ti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àwọn ti ń ṣàgbínú Yorùbá ti pẹ́ ìyẹn ti fẹ́ jẹ gàba lé Yorùbá lórí ọjọ́ ti pẹ́ ọ̀nà ti jìn ẹ jẹ́ n sáré mú ìtàn díẹ̀ wá kò yìí lọ́dún 1951 ìyẹn dìbò regional elections AG ti bàbá Awólọ́wọ̀ NCNC ti Síìkì ẹgbẹ́ Ìgbò Ìbàdàn People's Party àtẹgbẹ́ mi bẹ́ẹ̀ kéékèèké Ìgbò yẹn dì gbé Awólọ́wọ̀ wọlé gbẹ́ nìkan kan wọlé àfikún parapọ̀ Ìgbò Síìkì ló wá fẹ́ di premier alákọ̀ọ́kọ́ nílẹ̀ Yorùbá àdúpẹ́ lọ́wọ́ Chief Adisa Akínlóye Chief Richard Akínjídé àyàn ń bẹ nínú IPP ní Ìbàdàn People's Party Chief TOS Benson àti Chief Adéníran Ògúnsáyà àyàn ń bẹ nínú NCNC nu náà mú àwọn yòókù náà mọ́ra náà wá darapọ̀ mọ́ ẹgbẹ́ bàbá wa Awólọ́wọ̀ AG wọn ni bàbá wa Awólọ́wọ̀ fi di premier alákọ̀ọ́kọ́ kèbá ti rí lónìí ká máa pánú tàwí Ìgbò ló là á lójú òṣèlú ní wẹ́ńlẹ̀ Yorùbá àmọ̀dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá yẹn ṣe dáadáa yìí o yíyẹ jẹ́ wí kòbòkòbò ń ló kọ́kọ́ so lórí wa ẹ̀ẹ̀kejì ńgbà yẹn tún wọ́n mú ìjọba àwọn mú tipátipá gbàjọba 1966 school tẹ́bí gbogbo aṣíwájú Yorùbá náà pa nínú òṣèlú aṣíwájú Yorùbá nínú ológun gbogbo wọn náà pa àwọn ìpẹ́ nìkan kan nílẹ̀ Ìgbò tó ńgbà yóò tún di 1968 yá ń jagun abẹ́lé kàkà yọ ọmọ ogun Biafra yẹn máa mú lọ ọ̀nà òkè ọya a padà sẹ́rí sọ́nà wẹ́ẹ̀sì àwọn àfẹ́ gba Èkó yìí náà ní bí ẹnu o àwọn àfẹ́ gbèkó àwọn àgbà Sàbà àgbà Bìní
àwa dọ́rẹ̀ ọ̀pẹ̀lọpẹ̀ Benjamin Adékúnlé ẹ̀mí sùn bẹ́ẹ̀ bá ń gbọ́ ó lè kú ìjà ọ̀rẹ́ ìtàn yóò rọmọ nù eléyìí náà bí ẹ bá jẹ́ wí àṣẹ àmọ́dò ní ọ̀rẹ́ ni èkó náà wọn fẹ́ gbà lórí eléyìí náà Colonel Banjo wọn pa ojúkú pa owó èsì gba ilẹ̀ bàbá rẹ̀ hàn ní ọdún 19 June 12 election 1993 tẹ́ ẹ̀ mọ̀ bí Chief MK Abiola ló wọlé ṣebí Igbo Atọ́mù Sẹ́ríbè àti Daniel Kanu ṣe báwọn náà bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ yìí akọ́kọ́ rẹ̀ kóòtù wọ́n ti pé ó tán lológun náà bá wí ẹjọ́ ń bẹ ní kóòtù ṣebí bá ṣe dá gbogbo ìgbòyà àdìkú Abiola ṣebí bá ṣe olúkúrúmuṣu gbogbo lẹ́nu tó ńgbà yóò tún á di ìyẹn tó wá wọ́n ṣe EndSARS ní 2022 ẹ̀ á fi gbogbo lẹ̀ Yíbò lẹ̀ ẹ̀ fi gbogbo rẹ̀ lẹ̀ ẹ̀ á fa Àbújá lẹ̀ ẹ̀ á ń ṣe EndSARS lẹ́kọ̀ọ́ ẹ̀ á ń ba gbogbo nǹkan jẹ́ à ń ba gbogbo iléeṣẹ́ jẹ́ BRT gbogbo nǹkan iléeṣẹ́ ìjọba á tún ba iléeṣẹ́ Bọ́lá Ahmed Tinubu private investment ẹ̀ á bàjẹ́ nítorí èmi ní ẹ̀wẹ̀ ń ṣe ìwọ́de EndSARS tọ̀ ńgbà gbogbo rẹ̀ wá rí báyìí èmi là á ṣe àìwáyé là á wáyé ni àtẹnitì kà ní àwa Yorùbá ẹ wá dákun ẹjá tàparadà ẹ mọ̀jà sàsùn piyè ẹjá ké sí gbogbo ọmọ a wí ẹnikẹ́ni gbọ́dọ̀ bá dá sí à ń wọ́de o kọ́lọ́mọ kìlọ̀ kọ́ ọmọ rẹ o ọdẹ yéè légbé yéè lóògùn ẹ̀dà bá dẹ̀gbẹ́ òru o ẹni yéè sì lóògùn rìndọ̀ jáyán o kéèyàn má ba wọ́de eléyìí o toróde èrò o torá alálẹ̀ Yorùbá ayè ní sùn lọ́rùn o gbogbo alágbára ńlẹ̀ Yorùbá ẹ má sùn lọ́rùn o ẹ wá gbéná kojú àwọn aṣebi tán fẹ́ máa fòró ọmọ yín Oòduà Ọlọ́fin Basọ̀run Àjàgà Àjẹǹkẹ tíẹ́lẹ̀ fúfú fẹ́rí ẹ wá gbé alékè gbogbo abínú ẹni Òkè Ìbàdàn Àtàgé Ọlọ́mọ Òrùmọ́sùn Ọ̀rànyàn Olúorogbo Mọ́remí Àjàsorò ẹ jẹ́ ká sákòkò máa bá kòkó ẹ̀gbẹ́ àwíbá àti rọ́jú akọni gàràgàlà múdà lálẹ̀ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ọkọ̀ dídé Olú Ìdòwú ìyówó òru ní í ṣe Ẹfúnróyè Tinubu Ìyálọ́jà General Àbíbátù Mágàjí ẹ má sùn lọ́rùn ẹ wá dúró tọmọ yín ojú ò gbọdọ̀ ti Èkó bójú ò bá ti tẹ̀yìn gbẹ̀tì ojú ò lè tàkàn bí ọmọ olódò dẹ̀ ẹ wá dúró tì á ẹ má sùn lọ́rùn. What I've been saying in Yoruba is the planned protest, the so-called nationwide protest being planned by some miscreant elements is, it's a strategy by the Igbos, only Igbos, to vent their spleen on the Yoruba nation. It is a continuation of their Cold War against Yoruba, which started in 1951 after the regional elections, that the Igbos were plotting to make Zik the first premier in Western region. Can you hear that? Igbo to be the first premier in Yoruba land. Again, 1966, the 5 majors struck. They killed all Yoruba leaders in the military and the political leaders. They didn't kill one single soul in Igbo land. Again, 1993, after the 1993 June 12 election, remember that Atako Sẹ́ríbè and one Daniel Kanu were the one who spearheaded the campaign for the annulment of Abiola's mandate. Again, 2022, the so-called EndSARS protest. What happened? You all remember. The memory is still fresh. They killed many people, vandalized properties, both public and private, including the private investment of Bola Ahmed Tinubu. All were vandalized by hoodlums. Now, this time around, we should not allow this to happen. We should not. Yoruba should not allow this to happen. Anybody who wants to stage a protest should go to either Abuja. If you cannot take, it is Abuja that you see the chief of army staff, the president, the chief of naval staff, IG or police, everybody. They are there. That is the state, the capital of the Federal Republic of Nigeria. Don't come to any of Yoruba states, including Kwara and Kogi. Don't come. Anybody who tries that, we have himself to blame. So this is my message. Please tell your children. Hello, fellow Nigerians, especially the children of Oduduwa. I'm doing this video
to appeal to the children of Oduduwa especially to guard their loins by stopping the unnecessary cacophony of denigration and castigation against President Bola Ahmed Tinubu and this administration. We should stop misplacing the blame of the current economic hardship on him or on this administration. Even if anybody is doing that, it is unthinkable that Yorubas should lend their voice to this bring him down syndrome against this current administration. Who doesn't know? Who doesn't know that Bola Tinubu inherited a bad economic situation? He inherited a huge debt burden. Obasanjo obtained debt relief for this country. But between Jonathan and Muhammadu Buhari, we have accumulated almost 87 point something trillion debt. The situation was so bad that government continue to run deficit budget. Government continue to borrow to pay salary. Government continue to borrow to finance fuel subsidy. And former President Buhari, removed the subsidy. And it was the consensus of all the political candidates, the political presidential candidate there, that subsidy things should be removed. Now, Bola Tinubu came and he announced that, well, this thing has been removed and so be it. So that was the something that the Yorubas, especially the celebrities, Wasiu Ayinde, Adetoun, and Olaya Igwe, coming out to say that they have withdrawn their support for him. What nonsense is this? Who are you, these people, to say that you are withdrawing your loyalty and support for Bola Tinubu? Were you the only one who brought him to this position? We should be mindful of what we do in public. We should not abuse the opportunity given to us by God. Okay, was it the fault of Bola Tinubu that President Buhari was helpless when the nation almost became a failed state? Was it the problem or the fault of Bola Tinubu that Chibok girls were kidnapped, and up to today we have not, recovered more than half of them? Was it the fault of Bola Tinubu that many states cannot pay the minimum wage of 30,000? For God's sake, we should forget about who did what and who did not do what. Let us rally emotional support for President Bola Tinubu, moral support, so that he can have the political will to tackle the economic saboteurs in this country, the money launderers, the kidnappers, the rent seekers, those who are round tripping our dollars. We know them, and Bola Tinubu also knows them. We should not distract his attention by this our denigrating commentaries against his administration. So I'm using this opportunity to appeal to Yoruba in particular to please rally support for this administration. We made attempt to be the president of this country under Baba Chief Obafemi Awolowo. We failed. Yoruba cannot make it.
Chief MK Abiola was stopped from making it. Now, God has blessed the race. One of our own is there now. And you are saying that, yes, Bola Tinubu should carry the blame because he brought former President Muhammadu Buhari. What nonsense. He brought Buhari, yes. Was he not the one who also brought Atako under his ACN? Was he not the same person who also brought Oloriburuku on the same platform? Was it not the same Tinubu who used the party funded, financed by him to deliver Southwest to Jonathan? Did you hear any Ijaw person to condemn Jonathan when he was there? Did you hear any Arewa person to condemn President Muhammadu Buhari? Even when the kidnappers were even kidnapping kings and emirs in his own domain. Why? It is now that, when Bola Tinubu now, he has not even, he spent a year and you have started condemning him. Please, we appeal to you in the name of Oduduwa. You should stop this. You should stop this. How many kids say now? We are not saying you should not point, the gray areas to him. Yes, do that. That is what we call objective criticism. Like somebody raised the issue of Cardoso, that his performance before the Senate was less than standard. Yes, the president should look into that area. Also, some people are also complaining that there is a cabal surrounding the president, caging him from, having access to the voices of the masses. So the president should also look into that. But that does not mean that we should now, throw the baby away with the bathwater. So please, in the name of Oduduwa, I appeal to all the Yorubas to please continue to support this administration. He meant well for us. This administration meant well, and he cannot do it alone without our support. So God bless the Federal Republic of Nigeria. God bless the federal government, and God bless everybody who loves this country. Thank you very much. ẹkún o ṣe ẹ túbọ̀ yóò ṣẹlẹ̀ níjọ́ sátidé ọjọ́ 12 oṣù kẹwàá yìí ọdún yà ń bẹnu rẹ̀ yìí Sunday Igboho yóò mú wèrè kó olórí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, the British Prime Minister, yóò wí kí àgbà Yorùbá lẹ̀ lábẹ́ Nàìjíríà, wí Yorùbá fẹ́ dá dúró, agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. ẹ àti ń pín ta ajá yìí à ń tún kan lè mọ́ mú irú ọ̀rọ̀ wo àánú èpè lẹ́nu arẹta lélẹ́yìí fa àwọn oríire wo ìríire ṣé láti jọyà àti agbómìnira èèyàn kan yan Sunday Igboho àtàjàmọ́ rẹ ti mọ̀ bí gédégbé ní orílẹ̀-èdè Nàìjíríà wà sábà kọ́ ọ̀kan mọ́ yìí àwọn Gẹ̀ẹ́sì ní lórí ya yà wí kí máa gbà yín kúrò lábẹ́ Nàìjíríà tó ṣé ẹsẹ̀ bí ọmọ Nàìjíríà yẹn á yan ọmọ Yorùbá lásìwájú lólórí yẹn elect Bọ́lá Tinubu ọmọ Yorùbá ṣé ẹsẹ̀ máa yàn wí kí á tú Nàìjíríà ká ni bẹ́ẹ̀ bá tiẹ̀ ṣerú nǹkan báwọn ó yẹ gbogbo èèyàn kéyìí dínbó alágbàfọ̀ yàtọ̀ lé Yorùbá ẹ̀yìn ká Yorùbá kí èèmọ̀ tún dúdú kéwó Yorùbá kọ́ Yorùbá èsì tán láti wí kí Nàìjíríà èwo, Yorùbá èsì ní kún ẹnikẹ́ni láti wí kí Nàìjíríà èwo. Bí Yorùbá bá ṣe tá àti wí afẹ́ dádúró ọ̀nà ẹ̀tọ́ ń bẹ́lẹ̀ yá àgbà yá mú dádúró yé ṣe wí ọ̀nà jàgídíjàgan yẹ́yìn ń bá káàkiri. Ó dáa kò burú ká tó gbòmìnira ń nà á síwájú wa àwọn olórí ya bàbá wa Awólọ́wọ̀, Nnamdi Azikiwe àti Ahmadu Bello àti gbogbo wọn ẹgbẹ́ òṣèlú ń láti rèpàdé láti 1953 náà rèpàdé ọ̀hún títí yẹn ṣe nílùú èbó yẹn á parí rẹ̀ 1958 ní Ìbàdàn
ṣebí bàbá wa Awólọ́wọ̀ béèrè wí ẹ jẹ́ ká mú sínú òfin a o kẹ́yìn èbó tó lọ ẹni yóò bá fẹ́ kú òun lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ jẹ́ á fi síbẹ̀ wí kélá ẹ̀tọ́ àti kú òbẹ Amadu Bello faramọ́ Zik wo òun ìfaramọ́ àwọn Gẹ̀ẹ́sì sì wí ó dà kò burú yìí Zik wí náà ni àìfaramọ́ wà awi ẹnikẹ́ni kọ̀ọ̀kan ìlẹ́tọ̀ àti kú lórílẹ̀ Nàìjíríà gbọ́n àti sọ́pọ̀ tipátipá. So you see what Sunday Igboho's Yoruba Nation's agitators did was simply a splendid display of ignorance. And Bible says, my people perish because of lack of knowledge. It seems this group is lacking in the political history, in the knowledge of political history of Nigeria. Nigeria, is a sovereign nation. So the British, America, or whatever, world power has no power anymore to interfere in the local affairs of this country. Such petitions submitted to the British Prime Minister could have been directed at the United Nations, where any ethnic group all over the world can exercise their rights under self-determination, Articles 1 and 2 of the International Conventions. That is what the group could have done, and submit a copy of their petition to the National Assembly for a provision in the amendment, the ongoing amendment to the Constitution of the Federal Republic of Nigeria, to provide for a referendum. So if any section of the country wanted to secede, yes, they can exercise that right by calling for a referendum. So that is the procedure. So going to agbewe amuro odo kini aka mu dọ̀tí yí ere ni Sunday Igboho àtàwọn jàmá rẹ̀ una mu yí ojú ọmọ Yorùbá o. Ọmọ Nigeria sì dìbò yan ọmọ Yorùbá gẹ́gẹ́ bí president wike atu Nigeria o. Ẹja Yorùbá ẹja ronú o. Ẹja ronú o. Àwa Yorùbá da ko aja wa la ma lulu kewo lásìkò yí Yorùbá jẹ́ president. Ngba ẹ̀yà mi bẹ̀bẹ̀ ṣe máa pariwo eléyìí o. Ọmọ yìí ń pariwo orú eléyìí o, ẹ̀yà yìí ń pariwo orú rẹ̀. Ṣé bá ma biyan wà báyìí. Ṣé bá náà ma biyan kù sí. A pariwo wọn fẹ́ ya lọ àjàrà wa lógun. Mọ yẹ mi yóò sùn ni. A tún àìsí wo be, a tún wà lẹ́nu rẹ̀. Ẹni yé sagbátẹrù rẹ̀, mọ bí ó wà lẹ́san yìí. Ẹ̀yin náà ẹ wá wí ẹ kólúkálukú rẹ̀ jo gbogbo ẹ̀yin ní Sunday Igboho ẹ fà létí. Bí Yorùbá bá gbára rẹ̀ lẹ̀ kúrò lórílẹ̀-èdè Nàìjíríà ṣe ìjàgídíjàgan yẹn ń bá kiri yìí o. Yorùbá ti gbọ́n kọjá gbogbo orú rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ yẹn ń bá kiri o. Ọlọ́run ní balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run ní ba Nàìjíríà jẹ́. Long live Federal Republic of Nigeria. Long live Yoruba Nation. Thank you very much. Ẹ̀yin ènìyàn mi, ṣẹ́yìn náà ti rí gbogbo ọ̀rọ̀ tí Dìmánà yìí dálẹ̀. Ṣé ẹ rí pé kékeré la rí lélẹ̀ tá a gbé dání? Ṣẹ́yìn náà ti rí gbogbo nǹkan tó dálẹ̀. Ṣé ti rí gbogbo nǹkan tó ń sọ? So fún díẹ̀ yìí, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má jẹ́ kí bàbá yìí ó jẹ lọ o. Bàbá yìí ò gbọ́dọ̀ jẹ lọ o. Àwọn ọmọ Yorùbá ń bínú láti àná ni wọ́n ti ń bínú. Ṣùgbọ́n fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ ní nọ́mbà bàbá yìí lọ́wọ́. Nọ́mbà ẹ̀ lẹ tún wò lókè lẹ́ẹ̀kan sí i. Nọ́mbà ẹ̀ rí lókè. Ẹ pè bàbá yìí kẹ́ ẹ bá wa gbé ṣépè. Ẹ pè bàbá yìí kẹ́ ẹ súre fún un. Ibikíbi tẹ́ ẹ bá ti rí bàbá yìí àti sọ fún yín ní program tó lọ. Bàbá yìí yẹ lẹ́ni tó yẹ kó sọ lókùúta pa. Torí pé bàbá yìí ń bẹ láyé. Ó ń bẹ láàyè. Kò sọ̀rọ̀ bí àwọn bí wọ́n ṣe ń jí wa gbé tí wọ́n pa àwọn ènìyàn wa. Kò sí ojúmọ́ kan kí newspaper Nàìjíríà má mú jẹ. Kò sí ojúmọ́ kan kí akàròyìn kan má sọ wípé wọ́n pààyàn tí ìdẹ̀ ìṣe kan tí ìṣe méjì tí ìṣe mẹ́ta. Níbo ni bàbá yìí wà ń gbà yìí? Ẹ̀yin ènìyàn mi, a gbọ́dọ̀ fojú rewo bàbá yìí nílẹ̀ Yorùbá. Ara àwọn àgbà wèrè, àwọn àgbà ọ̀dàlẹ̀ tí wọ́n fojú pamọ́, tí wọ́n gbójú jáde rèé o. Tí wọ́n gbójú àwọn onílẹ̀ ló ń ti arákùnrin jáde. Ṣé wá rí ẹja máa make sure pé a screenshot wọn láti máa tọ́jú ẹ̀ pamọ́ torí pé àsìkò kan ń bọ̀ tá máa ṣí ìwé ìrántí kan wọn láṣẹ Èdùmàrè. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣeun.